Ara fẹ́ ṣìnà àti iṣẹ́ mú lọ. Ẹ káàbọ̀. Èmi mọ̀ pé tí mo fọmọkùnrin hùn yóò kó nira báyìí, yóò kó dààmú kàn yín. Tọ́ ẹ pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ o. Ilé ò wá wo. Sọ fún mi kí ni nǹkan tí ń jó lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ni nǹkan tó gbẹ́rù tó wá ń pe ara lékejì pé kó wá sọ̀kalẹ̀? Wọ́n mọ̀ ní kí lámilámi ó ṣọ́ra kó má bàa lámi aró. Lọ́yọ̀lọ́yọ̀ ó sì ṣọ́ra kó má bàa nẹ́ni ọba. Wọ́n wá ní ìwọ ìjímèrè ṣọ́ra ṣọ́ gígùn kó má bàa gígùn aládì òní rárá. Ní ẹran tí àwa ti dè tí èsì ọjọ́ ọ̀sìn ó wá di ọjọ́ tó yẹ káwọ́ kì mọ́lẹ̀ ká ìpata. Ọjọ́ òní ló wá ronú pé ó yẹ kó o lè gbà kalẹ̀. Àbí awo èyí tó ṣe yìí ti bu ọ́ lọ́wọ́ o. Ẹnu rẹ lọ. Ẹnu rẹ lọ. Ṣé o mọ̀ pé Elédùà tó pé ń pàdé ọmọ òun ó fẹ́ tù sílẹ̀ fún ni? Elédùà fẹ́ gbọ́mọ òun lẹ́ni o, ó fẹ́ tù sílẹ̀ fún ni o. Awo ṣọ́ wá rí bó ti wà ń iṣẹ́ Elédùà lèmi jẹ́. Tó o bá wá fẹ́ bá àyàn jà, Elédùà ọba jìkí ọba ha ọba hun ọba ayin òun ló lọ rè kọjú sí tó bàjẹ́ o. Mi kọ́ o. Awo àbí kí n sẹ́tọ̀ ló gbé dání. Ṣèbí Elédùà ló ránṣẹ́. Ó ti wá dà. Sórí nígbà tí àwa bá ṣe tán pẹ̀lú rẹ̀. Sórí Elédùà tó ń ránṣẹ́ yẹn yóò kó òun mọ́. Dẹnu rẹ lọ. Ikú dúdú ní kóṣù dúdú. Ikú pupa ní kóṣù pupa. Èyí tó bà ní kùn. Agùnlẹ̀ bọ́ọ̀nù dòdòdò. Ilẹ̀kùn ọ̀run ṣí o. Èèyàn ń bọ̀. Kí ló ń wí tó sí tó kó ń fi eyín lura wọn kékékékékékéké kí nìkan náà? Arógẹ́ o! Arógẹ́! Àgbàgẹ́! Olókùnrin gìjà! Olókùnrin gìjó! Dẹnu rẹ lọ. Ẹlẹ́mọ̀lì jòkó. Ajagunà ní jálé kókókó. Àwọn ọlọ́jà àlùgbòrò tí ìṣàwó ní ìṣàwó. Wọ́n láwọn lẹ́yẹ bàlùbàlù abẹ́ẹ̀dì. Wọ́n lẹ́yẹ àwọn bàjẹ́ náà. Ẹni táwọn ọba ayé rẹ̀ jẹ́ láwọn wá kí. Mo pé bó bá ṣe bí tèmi ní ẹ lè ráyè tèmi bàjẹ́ o. Iná o. Obama kúkú kanú bàrà pẹ́tù. Ọba sì dúró. Àti àkú bàbá lọ́gùn bàbá rẹ̀. Wọ́n àtàwọn tó kù rẹ̀ ní ọ̀bà yín papọ̀. Lákùláì. Gbogbo ẹ̀jẹ̀ inú mi lẹ́ẹ̀ lọ́mọ ẹ̀jẹ̀ gbà ní olóṣèlú.